Kaka, ori buruko waka. Ile ga. Baba. E pele baba. Hello. Ejo baba. Mo ben, o fe ke ba mi keep owo yi. Ke ba toju o. Ba mi toju owo yi. Ejo, mo fe lo fun kankan ni. Ma pada wa gba ni lowo yin. E se baba ejo. Ke baba toju owo. Gidi ni mo mo yin si. Oni mo se toju esin lowo ejo. E ba mi toju e. Eyan gidi lo ri mi si. Ah, oniyan re o. Ha. Oniyan. Oyo ba le tan mama re le baba mi. Oyo. E pele baba la lo. Iye leke. E pele baba la lo. O wa fun mi loju ala. E pele baba la lo du. Oyo, omi wo di iya o mi. Oyo. E pele. Nkan te mu tin yin lori tabi. Iye leke, iwo na mi gbe ni soyo, omi gbe ni soyo, iye leke. Iye leke, omi gbe ni soyo. Omi gbe ni oyo wa jade nile gbe yin o. Oyo. Se mi la jo mu ni le da ba se mi le ku ani. Se de mu le ba ti ani. Oyo.